Maran. So, okay, yeah, it's the at Wambada, right? Allah, I'm going to Yoruba Nation, you. Then Yoruba Nation, Yoruba Nation. Like God alone. A ku dede asiko yi o gbogbo eyan le fe wa kaakiri agbala aye pata oju te fi wa oni fo be ti te fi gbo wa oni di o la sedu mare awa la o ma wa eyin na la o ma ba mo ro pe gbogbo wa la ri afihan video ti mo se han yin ranpe yen video yi da ri le ni ti o le san le gbogbo nje ko ye gbogbo wa pe awon ti pada si Nigeria bayi. I want to kuro ni loku tonu awon ti wa ni badon bye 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 kini won gbianju lati so ni pe ba won si wa lori Yoruba Nation awon o jawo kuro nbe o awon si du lori ora awon kini awon oro na ni pe ni odun 2023 iran Yoruba o da duro ko ni si Nigeria mo awon kan won yi ni oloye sunday gbowo wo to fi wo pe gege bi nkan ta won so awon gbodo pada si lu Nigeria won ti wa de bayi won ti de bayi o te ba foju nu wo e ri pe awon kan fe ki Nigeria o pin eyi lo fa ton fi mura ibo to nbo in 2023 won ti bere campaign bayi PDP se campaign lana APC na se gbogbo won ti bere campaign bayi oloye sunday gbogbo na ti de bayi o tori oloye sunday gbogbo won se leri pe Yoruba Nation na si ni ori oro Yoruba Nation la won si wa awon ni kuro nbe awon fe ki ran Yoruba o da lo loto ki kaluku domu ye gbe won ni dire ta won fi pada wa sile ba won se nsoro yi awon ti wa ni ilu badan le to tumo si wi pe ba won ko ba tin jade ba won campaign fun APC awon campaign fun PDP protest ni o tun ma lo legbe kan pe to ko si mu to jo be Yoruba Nation la fe abala ye mi o ye yin Yoruba Nation now won ni kan ta fe bayi ni o kibo lo loto kausa lo loto kina Yoruba lo loto boya ta ba te pinlo to bari boya ari Nigeria yi to die kaluku le to ilu e bo ba si fe e ba yen ton yin a le blame awon ti won so yi pe Yoruba Nation la fe o o si won to fa oju pe ipo ti eto abo wa lo ohun lo wo si ju lara won to nse wa ohun to nse wa po Nigeria o sugbon ti eto abo ti o si ohun ni number 1 to npa kaluku laya kaluku lo npa ya lori oro eto abo ko wa si jokan o si lojo kan ta mo ta ni ma ri awon kan ti o te wa lorun ta ni ma ri pe to won pa yan kan bi kan abi won si nkan kan bi kan o si jo hun ni Nigeria ta wa yi fun apere lati ke oro mi leyin leni o leni ti mo ba yin soro yi ni worodi ni badan isede labi kan sele nbe won po tele ni solid water hotel won si pa arabirin kan sibe lana on our security lo pa e je nsafihan video fun yin kalaye mi le ba ye yin o bi e ko se mo laaro yi e je ki bayi ko wa se ti ri bayi mo be ti je ibi ti mo so npa re o ya arabirin ti won pa re gege bi alaye ti mo so pe orisirisi nkan lo nsele to nba ninu je to fi je wi pe opolopo gan ma wo wi pe to ba di pe ka pin gan ni ka pin ki kaluku ma lo
ya te nwo yi ton sukun yi arabirin te nwo ton ke ton banu je yi ohun ni won fi bu pa omo e won lo si hotel yi ni ana ori arabirin arabirin yen je Miriam on se birthday birthday kon lo ba Miriam yi o kon lo ba oro e se ajoyo birthday ni o ki lo sele ni pe awon security won si yibo fun won tu wa wo oku e lo bi mo se n ba yin soro yi oro yi o ti loju ti o oro yi o ti loju ti o eni to yibon to pa arabirin yi o ti sa lo oku e na won tu wo lo ninu hotel na ni o ko si ja o se n gbo Tan gbo Alaji ori omi ni e o tan gbo e gbo Mr. Biggs Wani ko sija be ni ko sita sugbon ninu awon eleto abo ti won gba ti won se itoju solid work hotel ati club won yiban pa eni ola won de gbe oku e lo se n go bayi oku e ti ba se soro yi kuda igba ta de be awon olopa awon titi ile solid work hotel yen won titi pa won de titi gbogbo ami entrance be sugbon gba ta yoju alafani lati ri eje ni inu hotel yen yen eje eni ola ta so nipa re yi eje ki a fi eje re han yi e ma wo e ma wo eje mo omo yin ni le nle teri awon kan wonyi oba ninu je pupo lo to se ba ri ibi ton parabirin yi si e ma ri eje ni lele bayi ibi ton ti n wo inu hotel ohun le n wo yi o inu hotel yen ohun le n wo yi inu ele n wo yi se ti ri eje he te ba wo dada apere eje le nwo nile yen apere eje won de wo arabirin yi seri seri eje le nwo gbogbo bi bayi tanono ti pa arabirin yi won tu wa wo oku e lo gege bi alaye ti mo nso eto abo olohun ko sanu wa ni eto abo yi ijoba ori se sereje seri bayi sereje ijoba ori eto abo yi se afita ba paro fura wa lokun awon kan won yi okun nkan ti o fa ti o le so de gbowo fugo yi pe lai so mo eran lai se chicken o to ge awon eyan kan kan le ma pa wa eni o ba ti wuwa ti o da to pa yin nipa kupa ko hun na foju bale ejo ni ki won pa hun na danu kawon family ti eni o ma sukun ki dajo ododo idajo oto ko ma sele awon kan ti o le so ni gbowo tun ja fun de nini lo to ijoba koju won won gbogun ti won o lo ka won mole won payan nile won se ba gbagbe se mo pe lati gba na ni won ti wa ni loku tonu o to di pe won wa se de pada si Nigeria bayi se mo pe awon agba won ma soro kan won ni olooto ilu ohun lo sikalu eni ti ba tin so to bayi
tori awon eni bi won yi ti won dari wa fe ka so toro fe ka ma soju abe nko fa won inira lo nje lara awon ton ba tin gbo toro ewo yodun ta ti gbo mi nira a si tu wa loju kan na bi omi adagun e ma je nton yin Nigeria o lo si waju o ita ba ma tan ra wa je lokun ilu ta wa lati jo ton ti bi wa sile aye a lo nori laarin osun kan ko ma seju pe gbogbo Nigeria wa lo na laarin osun kan ko seju ko sele ri ngba si daye awon kan dada kan wa ta ba gbogbo mi ero lo nyo omi ero nyo ngba yen ni 70s wo 80s gan ina sin wa die die sugbon lasiko yi gbogbo lo ti e dojuru gbogbo awon ile ise to laru barika gbogbo e ni won ti ta ton ngba ton ta ton ton awon pada bo a se joba again gbogbo property in Nigerians gbogbo e na ta ton e mo ye compi to ti park ton ti lo e ba je ton yin ti o le so de gbogbo to ba pariwo pe Yoruba nation la fe o si life o awon na ni point gidi ni lo to lawon oloselu na bo sita ti won ni wan Nigeria ni awon fe se joba awon na fe sare gbogbo awon to si jade pa awon fe se joba won yi gbogbo won na lo ti wa ndi joba yi ti pe ati reni to si gomina rinu won fodun mejo are ni to se first president ri fodun mejo gbogbo won pata lo ti wa lo ti wa ni po ijoba eni ti o se gomina se faisi won fun awon eyan tuntun laye lati dori ipo kawo boya won le ri se abi won o le ri se won fun won laye o awon yi ti won tin se bo lati jo yi ti o lojutu awon na lo si taku sibe pe awon na won ma se lo nbo la fe se gbogbo leyi de nbo la fe se gbogbo leyi de e ma je nto yin o to oro dele o e je bara wa so o e je bara wa so tori pe ko se ni to wu ko jiya ko tun ma wo awon omo omo to binu ko tun ma ri pe awon omo woyin na jiya tori boro wa sin ri Nigeria niyan mekunu jiya ni yatara opolopo le je unje meta lojumo ati je ati mu onira kokoko ni ewa won ton taja nsin ti won ba lo soja ton lo raja leni nigba ti won ba fi so pe to awon pada lati lo ra oja mi a ri pe oja ti won owo ton ko lo ni to won ra oja gbugbu won lo n pariwo kaluku lo n pariwo ara nkan kaluku ara nkan ara ilu sugbon si be awon loselu ma bo sita ariwo 2023 ni gbogbo won pa bayi won ti kowo owo ton ti kopa mo won ti fon sita bayi gba wo la fe se gbogbo leyi da be gbogbo awon ton dari wa yi gbogbo won lo n lo si ilu oyibo won ri bilu oyibo si ri won ri bilu London si ri won ri ba America si ri àwọn lọ wo àwòkọ́ṣe bí wọ́n ṣe ń ṣèlú wọn lọ́hùn-ún káwọn wá túlù Nàìjíríà ṣe wọn ò ṣe bẹ́ẹ̀ o lẹ́ni tí wọ́n bá yín sọ̀rọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa wọn ò fẹ́ dúró sí Nàìjíríà mọ́ bí wọ́n sì travel out ni tí wọ́n lọ Canada tí wọ́n lọ America a lè blame wọn ṣé wọ́n níṣẹ́ tán fẹ́ ṣe ń bí ni ta ló fẹ́ fún wọn níṣẹ́ àbí iṣẹ́ tí ò tó jẹ èyí tó níṣẹ́ gọ́gọ́ iṣẹ́ tó rí kò tó jẹ mo bárakùnrin kan sọ̀rọ̀ ó ṣiṣẹ́ teacher ó ń gba 20,000 naira ní private school wọ́n bá sọ̀rọ̀ marriage ó wá ní
oga awon o le mari nsin o tori 20,000 naira lo n gba se o ni tohun je ka to wa pe iyawo atomo se re pe ko si ro nbe kini o fi 20,000 naira ra ijoba o le to fu wa ilu to ba duro dada ijoba o le to fun awon akeko to ba tin jade kaluku ni se lowo nigba kaluku ba ni se lowo ko seni ti o loju kokoro ko seni ti o wo pe afikun ma pa yan wa baje wa gbinle ni Nigeria bayi debi pe elomi te nigbagbo pe afikun lo saajo owo kohun lo seso kohun to ni owo nigba ti o nigbagbo pe ohun le sise kohun rowo ko ti gbagbo pe to ohun le gbinyeju kohun wozu kohun jeyan laye ayoko wo wa baje e ma je ntoyin afikun lohun ma so wa ni o 2023 adura temi gba ni pe ki Olorun oba laanu ko ba wa dari ilu yi ibi ti o ba oko ton wa wa lo yi ko ja wa si ibuto ayo ko ja wa si ibute ayo Olorun je aja si ibi to da tori ibi ta ja si leni ku je wa o wo to ba wo mi fun gba akoko e ma gbagbe lati subscribe ke si share gbogbo awon video won yi e ba wa ni kankan abomi ran te fa ba wa to e ba mi te atejise nse si the comment section gbogbo e patani ma ka ni kokun ejeji awala o ma wa o eyin ni ala o ma ba o ti gba.